kódà tí wọ́n fẹ́ tètè wà náà lè pé kọ́ sáré tètè wá ní ìsìn yóò wà. ẹni ọmọ owó yìí ẹ máa fi bá ara yín sọ̀rọ̀ tó jẹ́ pé ẹni tó jẹ́ ọmọ ilé ló máa yé àwa àlejò kò lè yé wa ẹ fẹ́ tẹ́tí bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ ń sìn tẹ́ni yẹn jáde wá kó wá ṣàlàyé nǹkan tó sọ. Kábíyèsí o. Wọ́n ní kí n súré tètè wá kí n má jọra mi lójú. Bàbá ẹ tún kí n sọ ká tún gbọ́dọ̀. Kí lẹ kọ́kọ́ tẹ̀ yẹn? Kí lẹ kọ́kọ́ lù yẹn? ó lè dúró ìdíjú ẹ̀ mẹ́rin kò àbẹ́tá kó òjú báyìí. Ẹ fi porúkọ ẹ̀ orúkọ ẹ̀ mo pè Sunday. Sunday. súré tètè wá. kò fẹ́ bẹ sọ̀rọ̀ kan jẹ́jẹ́ òun lọ́mọ bá fẹ́ tí mo sí òun lọ́mọ tí mo ń gbọ́ bá wọn sọ. Sunday súré tètè wá mo fẹ́ bá sọ̀rọ̀ kan jẹ́jẹ́ kó má jọra ẹ̀ lójú.